Olúwa Fadékẹ́mi ó mọ̀mọ́ kú ọdún. Akanni Akewi ló wá létí gbọ̀yìn. Bẹ́ẹ̀ bá lẹ́mọ̀ bí ẹ ṣe ń gbóhùn ẹnu mi. Akanni Akewi Agbaye ṣá lórúkọ tèmi ń jẹ́. Mo fẹ́ wá kí Àpẹ́kẹ́ tí ń sọjọ́ bí lónìí pé ó kú ọdún. Ọmọ wọn ní Ondo Ekimogun tí ń sọjọ́ bí lónìí. Mo ní ó gbéra ń hẹ̀ kó dìde. Torí àyájọ́ ọjọ́ òní ni wọ́n bí ọ sílé ayé o. Fadékẹ́mi ṣe bí òní ní sọjọ́ bí rẹ̀ gangan. Mo ní kó gbéra ń hẹ̀ kó dìde. Torí pé inú lógo ń jí o. Mo pe ó kú ọdún, ó sì kú àṣeyẹ ni. Mo ló gbó bí olúgbógbó tí ń gbó. Àpẹ́kẹ́ ò wá gbó bí olúgbógbó tí ń gbó nílé ayé. Ikú òjijì ó wá nípa ọ. Ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hùn ọba. Igba ọdún kan láyé, ìṣẹ́jú kan ní láṣẹ Elédùmarè ọba. Fadékẹ́mi òní gangan lọ́jọ́ tá a bí ọ sílé ayé. Àpẹ́kẹ́ ò òní gangan ní sọjọ́ bí rẹ̀. Òní ọjọ́ bí rẹ̀ ò wá ní dọjọ́ ẹkún. Yé wà ṣàmọ́dúnmọ́dún. Ẹni bá ní o máa lọ lóní dé bá ń lé. Bí wọn bá gbẹ́ kòtò dé ọ, Fadékẹ́mi olúwa rẹ̀ ni ó jì sí. Ọ̀tá tó bá torí rẹ̀ jáwé, ewé àsùnpọ̀ ni. Bọ́ bá ń lé pààrẹ̀, wọ́n máa fọwọ́ ara wọn ṣera wọn ni. Bọ́ bá ń pèsè ìṣẹ̀dá rẹ̀ ọmọ nígbà bọ́dé. Òjòjò wá ní ṣòwò kó má lè nàjà kòkòkò làwọn tá ń lè. Fadékẹ́mi ó mọ̀ bẹ́ẹ̀ ní ìran bẹ́ẹ̀ níbẹ̀ sú. Àtẹ́lẹsẹ̀ wọn á sì mọ̀ bẹ́ẹ̀ náwó. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ. Àrùn ní bá ń bẹ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Ní bá ń bẹ lóde àyà fún ọ. Lọ́lọ́lọ́hùn ọba. Ẹ bá mi pé Fadékẹ́mi bóyá orí rẹ̀ àwòrán. Ẹ jẹ́ kí n kí àmọ́lẹ́wà obìnrin. Ọmọ kan bí 1 mílíọ̀n ẹgbàágbèjì olórí ọmọ ní í ṣe. Àpẹ́kẹ́ adé ṣàlọ́mọ́ dára ó dẹjọ́ o. Àmọ́lẹ́wà àrẹwà obìnrin ni. Abẹ́yín funfun ní gbogbo ẹnu. Ẹlẹ́yinjú ẹgẹ́ mú ẹlẹ́sẹ̀ oge. Àhápọ́n bẹ́pọ̀ rẹ̀ àwòtún obìnrin ni. Ọmọ tó fi gbogbo ọjọ́ dára bí ìgbín ni mò ń pè èmi ò máa rọ́mọ̀ Ondo tó búrẹ́ wá rí. Gbogbo wọn ni wọ́n ń fojoojúmọ́ dára bí èmi ni. Ṣọlá Gbadé àbíwọ̀ kọ́ ni mo ṣe ọmọ hàn nífa. Olúwa ṣeun n ò kúkú lè ṣe ọmọ ojàre. Àwòtún obìnrin dákun mọ́ dágọ́jọ́gọ́jọ́ ní ọdún ẹ̀ lóde. Mo ló kú ọdún, ó sì kú àṣeyẹ. Ìlọ́wádélé àwọn bàbá rẹ̀. Olúwa Fadékẹ́mi jàre o. Àpẹ́kẹ́ Adédákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí ejì rí gbé ní ara lágbẹ̀dẹ ọmọdéyìn jàjà òkun sẹ́ẹ̀túndé o. Ondo mi bẹ́ lẹ́yìn oníjàjà mọ́. Ọ̀jàjà ni wọ́n mọ̀ pé yín bó bá dọ̀la. Ara lágbẹ̀dẹ wọn kì í tẹ́wọ́ gbowó. Wọ́n pè ń dálẹ̀ kí mọ́ lọ ní. Ekimogun mo ti ń bọ̀ o. Bá mi mọ́kọ́ wá bí wọ́n náà bá ń bọ̀ dákun bá mi má dá wa o. Torí tọlọ́kọ́ta ládàáni yóò mọ̀rọ̀ lọ́nà oko. Èjì gbé ní ara lágbẹ̀dẹ ọmọ rẹ̀ ń jàjà gbọ́. Ekimogun ni iyo, Ekimogun ni ọmọ wíṣẹ́. Ọmọ òwúlẹ̀ wúwo. Ara lágbẹ̀dẹ ọmọ àwọn ìtúnirọ. Ẹ̀hẹ̀rí bí n bá tètè dáyé. Akanni ọmọ alágbẹ̀dẹ ní ìbámọ̀ ṣe. Máa dùn wò lójú, máa dùn wò lẹ́nu. Máa wá ságbọ̀n sálẹ̀ mi wọ̀nyí. Fadékẹ́mi ṣe bí nínú ilé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ rọ́wọ́ o. Ọmọ fínà. Èjì tọ́lá dára dọ̀kì ni. Ṣá ni wọ́n ń poríkìlì àwọn bàbá rẹ̀ ni. Àpẹ́kẹ́ mo ló kú ọdún. Ọlámídé mo ló sì kú àṣeyẹ. Olúwa Fadékẹ́mi ìwọ ò wá ní báwọn fọdún eléyìí ṣàṣemọ́. Lágbára lọ́wọ́ lọ́hùn ọba. Oúnjẹ tán bá ní ìta ní nǹkan ríwí kí ọlá tẹ̀kan. Mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habibọlá ìtara ìfẹ́. Akanni Akewi Agbaye lórúkọ tèmi.